Shehu Ibrahim Dhuliqarnaini Ìṣọ̀lá òpó kẹ́pẹ́. Ó máa bá ń pẹ́ ààrẹ mú òpó ọmọ ọ̀gá igun ìbú owó agbọ̀ngbẹ. Èmi tí mo gbélé mú gbélé n ò gbọ́dọ̀ pé yánrin lórúkọ. Ṣebí yánrin ni ìyá ọ̀gá ń jẹ́ ìbú owó Àrẹ̀mú. Ọmọ olópò mẹ́rin Ìlọrin òpóró sọ òpó gbàjà òpó múlẹ̀rọ májà lẹ́kàn. Ọmọ onílù òfẹ́ ó tú abánigbé ní ṣe bẹ́ẹ̀ ṣe wò ó. Ibrahim Dhuliqarnaini Ìṣọ̀lá òpó kẹ́pẹ́. Ọlọ́run lá máa fògo fún ó gbógo fún lu Ìlọrin pẹ̀lú ọba Ṣéhù Ibrahim Dhuliqarnaini ọba. Àlọ́lọ́run lá máa fògo fún ó gbógo fún lu Ìlọrin pẹ̀lú ọba Ṣéhù Ibrahim Dhuliqarnaini ọba. Ẹ dákun jẹ́ kí gbogbo wa ṣe Ṣéhù lẹ́ẹ̀kan náà. Ṣéhù. Sọ pé mímọ́ Ọlọ́run àṣẹ̀dá kó wá. Ọba tó mọ́ tó ń fẹ́ nǹkan tó mọ́ kò ní gbàṣẹ́ dà àfi kó mọ́. Mímọ́ mímọ́ ni iṣẹ́ rẹ̀ mímọ́. Ó dá ayé dá ọ̀run pẹ̀lú mímọ́. Àtẹ̀dá ayé ká lè ṣe mímọ́. Mo mọ̀ ẹ́ lọ́kàn ọba mi tó mọ́. Mo ń jọ́sìn mi fún ẹ pẹ̀lú mímọ́. Ibi tó bá kú sí ìwọ ló mọ̀. Ó lábàwọ́n kan àfi mímọ́. Tún mi ṣe Ọlọ́run kí n lè di mímọ́. Dà mí pọ̀ mọ́ àwọn ẹrú ẹ̀ tó mọ́. Subhanallah wa bihamdihi. Subhanallahil azim. Subhanallah wa bihamdihi. Subhanallahil azim. Èmi lọ́lọ́run mo ní Muhammad. Ìsìlámù lẹ̀sìn wa. Allah Allah Rabbuna. Allah Allah Hasbuna. Kàbà ti tó mi ládojúkọ. Alikuriani máa lágbójúlé. Allah Allah Rabbuna. Allah Allah Hasbuna. Mo gbàgbọ́ nínú Ọlọ́run ọ̀kan ni. Kò lórogún kò lọ́bà kankan. Mo jẹ́rìí wípé Ànábì Muhammad ẹrú ẹ̀ kó jíṣẹ́ ẹ̀ ló jẹ́. Ká kírun déédéé lásìkò ẹ̀. Ká yọ sàká nínú dúkìá ẹni. Ká gbàwẹ̀ ṣiṣẹ́ àjì kó pé o. Ká bá di mùsùlùmí òdodo. Allah Allah Rabbuna. Allah Allah Hasbuna. Ó yẹ ká lọ pé Subhanallah wa bihamdihi. Subhanallahil azim. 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 Wa. Nísìn nígbà tí à ń gbádùn Alhaji wa Ahmadu Awiye Àgbà tí wọ́n ń fà sí wa lára pẹ̀lú ohun tí ó ṣe sẹ́lẹ̀ńsẹ́. Bẹ́ẹ̀ ni bàbá. Ẹlòmíràn ó ní small body àmọ́ ohun rẹ̀ ó tún wá kí. Nígbà wá ń sọ̀rọ̀ ẹ̀ máa wá béèrè ta ní ń sọ̀rọ̀. Òun ni fẹ́lẹ́fẹ́lẹ́ yìí, òun ni Yorùbá nàbí. Ohun tó fẹ́lẹ́ yìí ó yẹ kó ara tó fẹ́lẹ̀ ó yẹ kó ohun ò fẹ́lẹ̀. Ẹlòmíì ó sì ṣe gbàǹgbà bíi brọ́dà mi báyìí tóun ó bá sọ̀rọ̀ tínrín ní bíi Sisi Quadri. Ọlọ́run kó fọ̀run kẹ́. Àmín. Tó bá rí bẹ́ẹ̀ à ń kí àwọn olóríire tí wọ́n tún darapọ̀ mọ́ wa kí Ọlọ́run kí ó járe wọn pẹ́.